e le so nkan to sele ni inu ile yin fun wa ni nkan bi ilu ti a wa ilu ilogun oke ima ni a pe adugbo ni ilu ilogun olu ilu irepodun local government ni ipele osun ni nkan bi ago kan oru ni mo kan sadede buru ban o bo si asiko ti opolopo gba ti mo ma ndide lati se adura lati belo bo tin tiraka pe kin ti edide ilo je nki le lo je kin le buru ban yen bi mo se buru ban o ti mo pe iban ni mi ti e wa mo bo se ba ile si emi ti e ro pe boya won yinban la ita awon ode ni mo wa ra dide die mo yoju lati ju ferese mi mo ri pe awon lopa mi na ti duro iban awon na ti dide won ti dira bi omo ogun wa sa rara ra baba ninu ile mi fe gbori soke koda adura ti mo ni mo fe se ngba yen mi o le dide se mo en to wa sele ni pe igba to tobi iseju bi 5 si 10 ti iroban yen wa duro mo wa so pe ki awon yen to wa nile ki won dori kan dobale sinu ile emi na dobale sugbon awon olopa won sa ti jade sita ninu ogba mi ti won rin ibe kiri igba to bi iseju 17 si 20 iseju ni mo bere si wa wo inu ile kiri mo wa ri pe gbogbo ifirise mi ni bi ta ma joko si ti won pe ni palo ati ifirise yara mi gbogbo be ni iba ti ba mata wa de ta laaro yi ni mo ri pe gbogbo ara ile ni ota bo ti wole si lara asa tiraka àwọn ọlọ́pàá wo àdúgbò ṣùgbọ́n èyí tó ṣà ní lẹ́nu jù ńbẹ̀ tó burú jù ńbẹ̀ ni pé a rí àwọn ẹ̀rí pé àwọn tó ń tẹ̀lé ìjọba tó wà ń bẹ nísìnyí tí ọ̀gbẹ́ni adégbòyègà oyetola ń ṣe lórí rẹ̀ àwọn ni wọ́n wá yìnbọn sílé yìí àwọn ẹ̀rí yẹn wà àwọn ọlọ́pàá dẹ̀ ti mú lára ẹ̀rí yẹn wọ́n ti mú lo àgọ́ ọlọ́pàá gbọ́ wọn. Kó tó di pé